What the man show mass wedding? Nilu Shao. Hey, do to hear you give her. Femi Adebayo. As a cut here, I don't know, Femi. Mr. Jelili, Yoniso. Mr. Jelili, Yoniso. Ah, I'm a visa secretary, Jebaso. E ma fi so ba secretary aje o. Ile fe mi. Omo to gabelo. Omo to gabelo o fe mi fe mi. Os. Eyi PFC yi mo la ba so wa. Ẹyin PFC ìrìnàṣẹ́ ẹyin tí bá so ẹyin ọ̀gá bá wà sí ẹyin PFC ẹṣẹ́ àdúgbò o ìbáwà sí lọ́gbọ̀nà látòrí máyégún ẹṣẹ́ ẹyin tí ṣá o ẹyin tí kó ẹ́sítéètì ẹyin tàmọ́yọ̀ ẹṣẹ́ o bá so máa sí okúnlé ṣéwù fújì ìwé o bá so gáúsù sàmọ́ ní ìdẹ́dẹ́ wọn. Ìbá sí ọgbẹ́ náà ṣe wò ó. Bàbá onírùúgbọ́ yẹ ọkẹ́ o. Tó ń gbé gẹ́gẹ́ lórí àpáta. Bàbá onírùúgbọ́ ṣe wò ó. Ẹ̀jẹ̀ bá wa fi àtẹ̀wọ́ gbé wọn dìde ẹjọ́ torí Ọlọ́run. Ẹ bá wa dìde fún wọn bí wọ́n ṣe ń bọ̀ yẹn. Torí àwọn gbogbo kan náà ń bọ̀. Gómìnà Kwara State náà ń bọ̀. Ìsọdowó ìsọdọ̀là ló jẹ́ fẹ́ bú so. Ìsọdowó ìsọdọ̀là ló jẹ́ fẹ́ máa so. Bí wọ́n ṣe ń bọ̀ ni wọ́n kọ́ orin pẹ̀lú sẹ́ẹ̀fújì olúwa pàṣọ́mà olúwa pàṣọ́mà ni wọ́n jọ ń bọ̀ báyìí sẹ́ẹ̀fújì honorable fújì your excellency sir the president of fújì himself sẹ́ẹ̀fújì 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 sẹ́ẹ̀fújì. Se Megida, se Jelili Adiso, se Jelili Adiso. The Honorable Speaker, Kwara State House of Assembly, he be represented by Honorable Saheed Bukwola. The Commissioner for Police, he be represented by Assistant Commissioner of Police, Adekite Oyekan. The Honorable Commissioner for Culture and Tourism, Ajia Iyabode Jolade Adewi. The Honorable Commissioner for Information, ably represented by Alhaji Abdul Fattah Dankazim. Members of the Executive Council here present. The Director of Kwara State Council for Health and Culture. The Ororo of Shao, Alhaji Dr. Bamidele Adegbite. All traditional rulers here present. Other invited guests. Gentlemen of the press, ladies and gentlemen, I am pleased to welcome you all to this historic event of the Awoma's Wedding Festival. Kwara State is blessed with rich cultural heritage and people with diverse cultural backgrounds. Despite these differences, it is for the ability to thrive despite our diversity that we are known as the state of harmony. Historically,
their one festival, which dates back to the early histories of Shao community, entails giving all eligible girls out in marriage in one day. Thus, it has become a rallying point for the people and one major of the major tourist attractions in Kwara State. Notably, despite the great impact of civilization, Shao community has strived to preserve its identity, while the government on its part has been very supportive in protecting the rich traditions and culture of our people. Let me at this point commend the efforts of the Ministry of Arts, Culture and Tourism for organizing this event to showcase the rich culture and heritage of Kwara State to the world. I also commend all the corporate sponsors of this event. Your contributions towards this great cause of promoting culture and tourism in Kwara State are very well appreciated. Once again, I commend the organizers of this festival for their commitment to promoting the Yoruba culture and heritage. It is therefore my pleasure to declare this festival open and say to you, enjoy yourselves. Thank you very much and God bless you. Hello! Gbogbo ọmọ ṣàwọ́ pátá o! Ẹyin ọmọ ṣàwọ́ àwọn ga ọmọ oníbú rémi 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 rémi. Ọmọ ṣíṣẹ́bọ́ kí odò mọ́ gbẹ, alákàṣà ń ṣẹbọ́ kí odò mọ́ sàn. Àti sí àti kòrò ni wọ́n mú jọ ń lá nílé Ṣubúọ́lá. Ṣubúọ́lá ọba Abamujele Koto lábẹ́ àzọ. Àjọ́dá ọmọ jó ọmú rẹ̀ lọ́mọ jó. Ẹ̀lẹ́ ọmọ jọun láyé, ọmọ jọun ńlá lówó lọ́wọ́. Bí mo bá ń lọ lọ́nà abẹ́ òǹlé bàbá tó bí lọ́mọ ni ọmọ ṣàwọ́ àwọn ga. Ẹ̀yin ni pèrègún etí odò ó bá dàmọ́ dún. Ẹ̀yin ni pèrègún etí odò ṣe o. Pẹ̀pẹ̀ yóò ní ṣìnà lẹ́wọ̀ náà. Ṣùgbọ́n ẹ̀yin tẹ́yìn bá ń yá lèbi tiwa. Tarara lè jẹ́ náà la máa lọ. Ìdí tó ní sí náà fi wọ̀ tán. Ẹsẹ̀ yẹn bẹ́ẹ̀ lu alukurani ìwé mímọ́. Alukurani lọ sọ pé látẹ́kíràbù ṣìnà o. Ṣìnà ni kéwu ni a jìnà sí. Kò pé látẹ́kíràbù a lè ká mọ́ gbora wa. Ṣé ti rí pó ń ṣìnà ní ọwọ́ náà. Ìwọ tó bá wá mọ̀ tíra tó bá ń pe gbogbo ní ṣìnà ní ọwọ́ náà. Tó bá tún kẹsẹ̀ kanú kùránì síwájú. Nínú súrá túbà kọ́ra o. Alukurani ń sọ pé ní sáùkún arísùlàkún. Òun sàwọn obìnrin lọ́gbà òkú. Bàbá ní a máa ro wọ́n. Ẹ dákun ṣe kọ́tíláàsì lálẹ́ fi ro. Ìṣòro nílùú ẹ̀jọ́ tó bá rí bákan náà ọjọ́ ti lọ. Stéèjì ìjọba láwa yìí bọ́ bá ṣe wù wá ń bẹ̀ lálẹ́ ṣe. Torí oríṣiríṣi ọ̀gá ńlá láti rí. Ọ̀gá gbogbo wa federal government wa Pasum Ajibọlá ni. Àti rí yèyé ọ̀gá ńlá. Àti rí yèyé ọ̀gá ńlá. Àti rá kéwèjì ọ̀gá ńlá. Kọ́dà àti rá lásọ̀ mú ọ̀gá ńlá. Àmẹ́mi lè fọwọ́ sọ̀yà ní gbangba ṣẹ̀wẹ̀lì ọ̀gá ńlá lèmi. Tilé toko ló sì sáyìn sí wípé o. Má bí di o. Kìnìún àlájì. Má bí di o. Ọ̀gá ó ní ọ̀gá. Kọ́dà ẹ̀tẹ̀lé mi kalọ̀ o. Lọ́dọ̀ àgbẹ̀dẹ tájú dì ní. Sẹ́mi ni Pàṣọ́yìn. Àbẹ́ẹ̀rí. Ìṣòro nílùú Ẹja Stati ọjọ́ ti lọ. Ìbáwá sí ń bẹ ní kalẹ̀ tó fẹ́ kọrin. Yé HOD ń bẹ ní bákan tó fẹ́ kọrin. Ọ̀dọ̀ Ẹja ṣe báyìí. Ọ̀jí ò. Tọ́ bá rí bákan náà mú Kaila Mokó Sẹ́dé. Àyìnlá tán ròyìn ti dé. Yé ẹ̀tẹ́ tí ẹ gbọ́ káyé fi lẹ́nu wa. Kò sí ilé aṣẹ́wó tó wà lọ́nà èkó tàwí ń jọ sí. Àwọn èèyàn ń bú èmi mú Kaila ṣẹ̀wẹ̀lẹ̀. Wọ́n ní bọ́yá ilé aṣẹ́wó ní sùnmọ́júmọ́. Kọ́dà wọn níbi tí mo gbà wáyé. Kọ́lọ̀ méje ń gbàbẹ̀ mú Kaila mo ní rọlẹ̀ pa. Sẹ́rí ibi tí mo gbà wáyé. Tí ń bá gbàbẹ̀ mú Kaila oyin ni. Tòrọ́dà la ṣe rí bẹ́ẹ̀ gbà wáyé. Ọ̀dà ta
lo fe kuku mo to bonowo ta lo fe ku ti bo kwara mu bonowo ta lo fe ku soju odo ko mi gbe a ti mo ba ku seri oko ebi ronke ati ye ni pa mi ye itawon eleri ibu kan gba bere si ta logun logun tolohun ojo jade ye ohun ni ronke ojo ti itunjo ye igbodo gberu re delele ya igba ije ni ora moto wa le lo gbogbe bi de wa mo ki mi sinu le wi pe e wo jibu ti mu kaila ape wa ni kona fi geto ni ronke o ikan marun lo ma fi njo mi loju mararun lo si ye ko birin oni apopo oni aiti oga elekeji o tun beauty ferefe eleketa le boss call olomo yen ekerin le jirin sesi la toni ye eyi to je problem bi gaga owo ni katununu re gaga ye wa bi mi da mu ga la ke mu to e je ba fun latawo tori olo olo ba ti gbe jada ki lo luwa tutu sare fun bala o ma ti gbegbe jada ki lo luwa tutu sare fun fi mi la bala sa ti awon ya bodi ni gbe je ro peda o ala o ma ti gbegbe jada Kilolu ai tu mi so Fimi la pare sa ta won yo Ori ni gba ite ro gba Aba yo ri ba so to ba ma je prayer Eyi ta je prayer fun ere oni ni ju Tori to ba ni ju oro tun le be yo O la ti aro ti pe fura lo gba pa o O la ti ni lo kan pe re le ke o je awon ti ba solo so gbe baba ga somo di loja awon ta la bi lo so gbe baba ga somo di loja wa ni mo ni wa tutu ye ya da ba ba so ni so so bi bu a jo ma le po ni ala bi ni so so bi bu a jo ma le po ni o ba so ni so so bi bu a jo ma le po ni Emi pe mi so in number yin Emi gogo ni ma pe PS UMA Pasu ba won na nu le mi gogo le pe yin Emi gi mi do ba n gbola ba nga wa bua ale mi ni wo se la bi tra lo yin lo baba si o mo so ala mi o ma na ha wa le wa ko bi je ju be lo Wa do yin la mi la o so e pa pa o o so wa do ba eh ala ku ko le gbe lagbado gaga lo so gaga Alagogo le gbe la gbadu gaga lo so gaga O tojo ala fi wera awo lori re da o Tabimo ala mo se ala o lo da O lori re da Tabimo ala mo se ala o lo da I am black I am proud Kausu samani to be a black man I am proud Show I am black I am proud to be a black man I am proud Yeah Alagbe mama yara bi oji bola ko muta kunle E pe mi o se ba ekori mi o use Kausu samani ni baba oba Shewu Fuji, oh,
le seu mujogulo babo ni rugba ye oke babo ni rugba ye oke irugba idan e pe mi o se ba ori mi o wu babo ni rugba ye oke gausu samani na ogulo gausu samani dodo gbogbo ni fuji o ni nigeria ogunle alabi ha shaulai iyani kwaste da bi ojibola labe lorin jibola ba so ona shaulai ma zuwani tama nje lododun eyan mejila eyan bi 20 ahun eyan bi 30 jibola mazo na ma nse wedding yan fun le free yan mazo won ti nse tipa tipa awon onda isaselezi ba mi medida se medida fatai isaselezi o baba Kwaste governor, Ese tori governor, Antori sima kocho, Lefemi le Adebayo, Adebayo ti ayato o, Femi Adebayo ti ayato o, Asiko ti ayato o nilu Kwara o, Asiko ti ayato o nilu Kwara o. What the man show mass wedding nilu shao eh do to iri ojibo Femi Adebayo asiko ti ato Femi Mr. Jelili Oniso Mr. Jelili Oniso ah e ma bi so ba secretariat je ba so e ma bi so ba secretariat je o ilan Femi omo to gabelo omo to gabelo Femi Femi os hey PFC you wanna pass one hey PFC na so hey ti paso hey oga basu hey PFC e jaru go iba wa si la ba la tori ma egu e so hey ti shao hey ti go state hey ta mo yo e so paso ah basu okule Seu Fuji o baso Gausu Samani dede o Iba si o gbe se sewo Babo ni rugbo ye oke o Ton gbe gege lori apata Babo ni rugbo sewo Ese Ayi du sha o Ayi ti lori, ayi ti kwa state. Ayi na je ti baba ba. Ah, e pe mi o se bo ikori mi o wu se. Seu. Gausu Samani mi baba ba. Babo ni rugba ye oke. Babo ni rugba ye oke. Babo ni rugba ye oke o. Alabi ni rugba sewo ogunle. Ọlọ́gbọ́gbọ́n lọ́wọ́ ọ̀dọ́rọ̀ dáadáa. Máa zuwádìí tí 2016 ìyẹn ní ìlú ṣàwọ́. Ọ̀gá wa ṣe báwo lẹ ṣe fẹ́ jí wá. Bọ́kà bá ṣe fẹ́ kúnlẹ̀ láwọn abákalà kátà láti máa fẹ́. Èyàn ṣéwù fújì ìmúlẹ̀ bá tó. Àwọn ṣéwù fújì ìmúlẹ̀ bá tó.
Eya gausu samoni basa. Gausu samoni detewa. Ala bi gausu ugule baso. Iba si shewu ba ba ba. Omo ya no bi gausu ugule. She baso jamba. Ala bi ojo na ni o. Baso las vega. Baso ariya. Baso Chicago, lori oge mushu. Temi ogbe ladu go mi ni kuta bade. Iye ni oja eni ogba ni fono. To nu o. Ala bini ogole. Ala pe jara baba baba no atuti so mi jara se tutu etu ma ba en ja kiri atuti so mi okan etu ma le en o se kun le baso atuti so mi se Shaolai, who was that? Is that your answer? I like you, Fatai. But did that? Where's the governor? Wow, Sinile, I love you as I should bow to Benile. 30 years to the governor. Unconscious and 36. I give all of us that. Femi Adebayo nbe nibi asiko ti ato Femi o ese to the governor on gojo I'm sorry ajuba ibo ti o ese yo se Femi Adebayo asiko ti ato Femi e po so di ki yo se Black man in Tartarus. Let's all do it. The one that no live production manager. Told to the real doctor, not equipped with you, Malava. So, let's all do it. The fire hope. Let Pierre Mushroom. I thought you talk well. I didn't buy a dog. I didn't buy a dog. I didn't buy a dog. Shaolai Alaga kun ya ke ma je ma so kun le kun Omo ya wa na mi don so Eyin jo ma so O ya to ga Inu e mi o Eh O ya to ga to to Ba su ba Shapta lu to La dori ura koki jodo mi dori gati tu jolo tu za parado O ya dori go E yu ti ba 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 Wesu obi mani bi vulo uke mi basu Awadu sha o Kwa ko jebe Mani bi vulo uke mi basu je o Tori kwe wan lo asi mi o Ijọba kun le imole o Ipa si amama o Ma suwa ti we sebo ijiba Ipe awo pupo la ma e ka ni sha o Ipe awo pupo la ma e ka ni sha o Ti 2016 re ijiba Eri po ma ya to we sebo ipa so Eyi ta di se sele tele to gba o A ori ni ta jibo la mi alabi Eyi ta se loni wo se bayin ba so Ka to ro se meji si meta la bia o Gbogbo olu la ba ga wa ti gbo Olorun lo ni ko ri be ba so Iba si mi ya la bia o Iba si ba so Ma su edin ilu sha o ba so Ma su edin ilu sha o la bio Igbe awo pupo la ba ga tun gba Ọdọọdún náà máa ń ṣe.
ẹ ṣe ẹyin torí panu àrí yín ẹ fi bá kú ẹ ṣe àárẹ súnmọ wọn kí dédé yín ẹ ṣe àkídédé yín nípa ṣe ẹ̀rọ kàtà ó ó tún wá ní bá wà sí ẹ. Pazé, ibini shao, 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 ibini shao, shao, I will pay ibini shao, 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 what ibini shao? Ibini shao. Sorry, Allah, we don't have money. Look, I can't be seen. Oh. Ẹ fún mi lórúkọ kábíyèsí ọ̀hún. Ẹ fún mi lórúkọ first season. Ní ìṣàwọ̀ ẹsẹ̀ ẹ̀bọ̀yà làbí ẹkúnlẹ̀. Ìjọba kì í tójú ọba mọ́lẹ̀ ẹkúnlẹ̀. Bẹ́ńdẹ́lẹ́ àdébì ìtẹ́wọ́. Historia Majesty. Ọba wa Bẹ́ńdẹ́lẹ́. Débì ìtagbogbo ṣàwò. Ó fún òun ṣàwò bàbá. Ó fún òun ṣàwò. Bámi délé àdébì ìtẹ̀wò bàbá kádé pẹ́ lórí igi bàtà pẹ́lẹ́sẹ̀. Kaṣẹ́ pẹ́lẹ́ nù wà ló bá ká. Bámi Adébí tẹ Bámi Délé Àlàbí. Wọ́n kó lórí Mágrẹ̀. Adébí tẹ mọ̀ ṣe. Àsìkò yìí ti wọ́lá àlàbá kan ní ṣàwó ní gbogbo wọn sá. Gbogbo ọmọ olùṣàwó. Gbogbo wọn sọ pé àsìkò Adébí tẹ yìí máa ti wá lára gan ni. Ẹ kí gbogbo olórí. Ẹ bá ń kí gbogbo ìjòyè pátápátá. Ẹ kí ṣí fi máa mú. Ní gbogbo ṣàwò ẹ bá ń kó lórí olórí pásítọ̀ ní ṣàwò. Ẹ kó lórí ọ̀dọ́ ní ṣàwò. Ẹ bá ń ká lé ìkárá àdúgbò. Ẹ bá ń kí àlọ́jà ní ṣàwò. Ẹ bá ń kí bàbá lọ́jà dáadáa. Ẹni ìdíbọ́ lọ́bà sún àní ẹkí. Ẹ bá ń kó lórí ọ̀dẹ ìyẹn níyàwó. Ẹ bá ń kó lórí onífẹ́ tí ń bẹ̀rù ṣàwó pàṣẹ. Ẹ gbọ́. Ẹ tẹ̀ máa ń báńkì dáadáa pàṣẹ bá ká. Àwọn tó jẹ́ kílù otú. Ẹ kábọ̀ sí ilé agbára pa ọ̀sẹ̀ kò. Wọ́n ní mo lẹ́rù kú mo ní disaibo. Ṣé bá rí yín ẹyẹ máa ṣọ̀tẹ̀ kó wá pa. Ọwọ́ ni mo kárí sódà sókè mo ga pa. Ọ̀gá ńlá, ọ̀gá ńlá, ọ̀gá ńlá, ọ̀gá ńlá, ọ̀gá ńlá. Fọ́sì ọ̀gá ńlá, ọ̀gá ńlá, ọ̀gá ńlá, ọ̀gá ńlá, ọ̀gá ńlá. Ee! Olórí tó kọrin sẹ́yìn lù. Olórí tó kọrin sẹ́yìn lù. Kò lè ti ní ìyá mi kò fẹ́ gbọ́. Kò fẹ́ gbọ́ ní ìyá mi kò lè ti. Kò lè ti ní ìyá mi kò fẹ́ gbọ́. Ṣé olórí tó fẹ́ gbọ́ ní ìyá mi kò lè ti. Kò lè ti ní ìyá mi kò fẹ́ gbọ́. Kò fẹ́ gbọ́ ní ìyá mi kò lè ti.
but you know you are little, but you know you are. At the copper, at the colony, at the kiddo. Who are prince and princess? Don't you mama kule? I can never mama. At the king of Guadalu. At the king. I want to go. At the king of Malawi, Gulela Bagami, I love you at the conifa. At the colony, if I saw Babazo. At the king, she is mamma. I love you, you are. Papa, Pani, you play bass, I love you for the dog. Ah! Ebonabas, you are. Same, Gina. All on him, what was that? Arabi, say, Basso, say, Fuji, only go for Fuji. And you put your own time, you're down, Basso. That is okay, this will be more you about to learn. This will be more you about to learn. I'm not a learn. Two about it, Dunn. A funny panu, not a son of a son of Savu, a Korahini, Tano. Was what you want your other Leno? Was what you want your other Leno? Well, this is like I met you, people. Say, Papa, Passa, Fuji, let me out of Fuji, not a bird. Ibe boni daji ara oju lo ma tenu no bi se no bi se lo bi se re se re beria ogo sule no bi se no bi se lo bi se re se re seu no bi se no bi se lo bi se re se re down su samani ogo fuji te no bi se no bi se lo bi se re se re. It's our Tommy, no vision, I said. But Mulaco Mudu, the search is over me, Tony Vision Mukuyabo. Oh, I'm also to our meaning, no vision, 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 no vision. I'm not tell about guys. If it now I go back to my job. If I do my love, if I do my job, I do my job. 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 Masiara baso tida, ojijio ni choje zamu. Oh baso tida, ojijio ni choje zamu. Ojojua lake masiara tuba mbogwa. O baba mi tele ala bi adogun te o eyan ni ere ali eyan ko oro gogo di sao oro gogo di sao fezu tisin ere sao o fezu tisin ni kwa state. Look it down on honey. Look it down on you.
ejidana be ba dele ejise fun sebo jida pe se ufuji ni maki eni ga o su sa moni ni eki o eni se ufuji ni eki o eni ga o su sa moni ni eki o eni se ufuji ni eki o iba se ra gata o I want to go to the school. I want to go to the school. I want to go to the school. Ala bi ni jota bi bu ajo ma le poni se. Maswadi igbe awo pupo oni Yoruba pe be. Ti 2016 what you man she ti gba ti pe. Amo de 2016 eyi ato gere npe. Ala lo ni ori be. Lola, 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 mama. Save the lola, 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 first citizen, you may be there. Lola, family, at the bar of mercy. Lola, Jalili, you miss it. A bass of a boy, come up with so much, I tell you, I tell you, Basso. And the food, family, at the bar. Come on, Mr. Bastardia, I tell you, and I put a cell up. I can't look. Eh, Sampo, it's okay. You got it. I follow the battle by out. It's a lot of time to follow me. Oh, God. I do be something, Blanche. I like. But only one way. Here you are. I do be something, Carnival. Pelute ọgbọ ni wọn pe oya jori gbọpẹ ninu 100% yibo o paso ti ko 90% 9% tu ti ko undefeated senior man o pe mi o baba oba baba oba sewu e pe wa eh ninu 100% yibo o paso ti ko 90% 9% to Tingo. Undefeated senior man. Hey, help me, oh, what's up, boy? Go to me, oh, who's that? Ẹ ṣe wọn yìí tèmi, ẹni pé mi ò bójú yín jẹ́, bá a sì láǹfààní àlẹ́ ní táì. Lẹ máa ń yọ síta, lẹ máa ń dúró síta páwa ní ti màzó. Torí eléré yìí ò bójú yín jẹ́. Ẹyin tó ní báàsì, ẹni pé wọn ò bójú yín jẹ́. Gbogbo ìgbà lẹ máa ń já àdó màsúmọ́, lẹ máa ń lẹ́nu pé tiwa ní ti màsó. Àdó tán, àwa ní ti màsó, àwa ní ti ìjọba,
I wanted to show Fuji man, you baga. Go belo family to go. La tori ese, family ade bayo. Tori really one ade bayo. Top one ade bayo. Saduki ade bayo. Black man, Akimu ade bayo. AK 49 ojo na koko. Ipase gata ko. Ade bayo family omo se o. I'm a bad word, I love you. Hey, Banduli, Banki, Baba, they buy a salami, you know. I love you, I love you. Hey, Bo! What's up, boy? You remember, so? You had to go to me on Joe. You want to go to me on Joe? I want to go to me on Joe. I love you. You should be consolidated. Ki se bi Monday passe la so awon iro mi to mi to lulu to mi jo te wa tori yen awon alufa mi ni okun le ba so love jiwa awon alufa mi ni okun le ba so don ba mi ko lohun love you ba so loru ni role o lowura ni aso Itajila baga pe la sale an famia kule baza viva Olorun ba la gojile Olorun ba la feyinti
omo Yibo e se awon afami na ni ki ma je be won ni ma je sewu won ni ma je ga su za mani awon li la fimi abeyan se kan awon se mi wa eta awon afani ba na o se ni aye toro boro kini a fuse and fa la ri o ko ba tun mo lu ko mo nu le be ri pe lo awon fa mi ni ma ko do na ni ma je be awon fa mi la ke ke kun le ba su ma awon mi na ni ma je be awon fa mi ni lo rin kun le ba su ma ala bi la gbaji awon ta gbaji kun le ba su ma won ni sewu fuji lo ye won ni to ye niyan ba su ma ma je lo awon ta ero kan de o awon ta ero kan de o afami la baji a afa muhammed ni pe la fa la re e doju baba wa tun ri tun de baba ti wole baba ti dagba lagba won ti da fa gba alfa bu kola e kwa du o ti okun le ba su wa ala fe jo wa sewu fuji re okun le ba su wa ala bi tun tun da da eh ka su sa money ala fe baba baba ijoba baba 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 jo wa o joba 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 baba baba oka baba oka ti won le yan ti wa baba baba o baba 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 o gbeye baba baba la de mo baba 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 o baba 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 Jawa o Jawa o Baba baba Oka baba Ebo baba Oka tun Eyan ti wa Jawa o Jawa o Jawa o Jawa Jawa Shaolai Eda no wa se wa so ba ka ti fami fi pe wa Femi Adebayo Ese to the governor Kwara State Uncle John Torres Ibaran Sila Maga Yolope Ogo awon Torres tawon bi under Femi ni Oyinbo kan ba o Kwara under Femi lo wa Bishop ni kan ba o Kwara State ala bi o baraka lo ni under Femi ni wa so ji wa eyan family la baji ese mo fo lowo ba si mo fa lu kura ni isin yo ba so sai wo ko inde lagbaji alfa muhammed yo mo so alfa la re alfa bu kola e so mo fo lowo ba si mo fa lu kura ni isin yo ba so Ẹgbọ́n tóyìnbó Jamani kan bá wọn kú àyà under Femi Adebayo ni o bá so. Tóyìnbó Payá tó wá kú àyà wọ́n bá wọn kú àyà ṣe lónìí under Adebayo ni Femi o under Jelili Onísolówà torí gbogbo security tó máa ń lò ní bí ojúbọ́lá ní Kwara State governor. Ati Femi Adebayo won la to profile dia ba so baraka fo yinbo ti ya o ti fini jo yinbo ta fi pada lo si pa yen abe ni wi to ba ti wa Femi asiko ti e ato Femi asiko ti e ato Adebayo won me to teme ti gan ni ba so won mo ni pa ta teme ti jibo amoya won ta ni je mass wedding
níbí wọn pẹ lọrọ kiri wari ibà sí ọrọ ẹ náà ìyẹn fẹ ní adé máa ọ tó pé bà sọ wa ó mọ pé òun táwọn ayé fẹ nìyẹn bà sọ dáadáa ọlọpàá kúnlẹ ọsọlẹ ọkọta adébáyọ ọfẹ mi ṣeun adébáyọ ọfẹ mi ha ìgbéyàwó ẹ pátá bà sọ àwọn máa sùwà ní iná ní àwọn àṣẹ bá sọ ti 2016 ní ṣàwó ọmọ ìyá wa náà bí ìkúnlẹ̀ la máa ga ọ̀rọ̀ lórí consolidation fire ṣe pẹ̀lú monde ẹ bá fọ́nrán mú ẹ̀jẹ̀ kẹ́rù. gbàgbọ́dẹ̀kùn jẹ́ rí pé kò sọ ṣùgbọ́n a ti kọ́ tún ti dòdò ẹ̀yìn ayé o. tí wọ́n bá pèrè ẹ má bá àrùn ọkọ̀ bá lọ. èèyàn tọ́sán iná máa ṣe máa bọ̀ látẹ̀yìn. abala bàbá yìí fún ẹ dámọ̀. ẹlẹ́ẹ̀kùn ló láàdá èmi lọ́lọ́ èmi bàbá ọgbẹ́. àlùjá dùdù táwọn èèyàn fẹ́. ọmọdé mi ìbá rẹ̀. ìyẹn náà náà ẹ̀sán ọmọ sọ. àmì ẹ̀ náà náà ẹ̀sán orí ẹ̀ ìyẹn náà ń da ẹ̀sán bí ọmọ ẹ̀sán ẹ̀gbẹ́sẹ̀ kí máa ń jibọ́ o. ìyẹn náà ń da ẹ̀sán bá so àwọn ìyá náà bí ìwé ẹsẹ̀. ẹ̀sán bàṣẹ ẹbí wọnda ọlọpàá náà ọrẹ bàṣẹ ẹyàn wèrè oníṣàwó arábí ẹyàn wèrè oníṣàwó bàṣẹ ẹ ibo náà pẹbi o. ó sọ pé kí ló rúkọ bí ó yà ó pápá. ìbò náà pè mí. ìbò náà pè mí o. ẹ ṣe ẹyin ti jọba ẹyin ti báàsì ẹyin ti ṣéwù ẹyin ti gáúsù sàmọ́ọ̀nì ẹyin ti gáúsù sàmọ́ọ̀nì ti kọ̀bùjì ìrẹsọ ẹ̀dàlà ọbẹ̀ ọba ká ẹ ṣe yíkù àwọn ti bọ́ rí bọ́ èèyàn ta pààrà ẹ ṣe yíkù mú kí ẹ èèyàn bọ́ rí bọ́ ni wọ́n bẹ̀rẹ̀ yóò ṣe ẹ ṣe yíkù èèyàn pọpọ rí i múrí wọn pé èèyàn pọpọ pọ ọlọgbẹjú bọlá bàṣẹ wá oṣù àfàṣẹ sọlíù èèyàn bá àṣìlá bàgà àyàn fàṣẹ sọlíù yẹn mọ ìṣe ẹ bá tọjú múrí ìfẹ mọ ìṣe
e ba toju presenter mi dada koko ti lorin jiwa o jesu le o jo ma se oko bola baba muzafa as you are. O dindini abajo ni moto eyo ti awo nabi abajo to ta moto yi toju mama mi goni o ma ran ise o se dada si mama bazo o se oko bola abajo so li hu mo so ati pe footballer lomo o ngba ball goni bazo anu gogo boys anu gogo boys eyo baba ri ipo awo ti ku yo so Patreon, national Patreon, Ogo PFC, Ologba Eza La Vieux Vaga. Basila, tu Apa, Kakon, Oya Kono, Emila, La Vieux. Alo, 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 Exena, popo fa la bi mo le o. Ola e wa su, o pa du ko. Atu ba gba jamo, o ki wa ko. Baba ti o pa du ko. Exact. Pemi o wa se boy kori mi yo wu. Ai ti ra la se. Pemi no. Bo ba pe mi ko sori mo. Iba asun a do pe mi. Se. O di je oku mi ba je we yorun e. Awon to ma je staff them more and you. Staff them pepper soup. Staff anybody. Twile. Exe gbogbo ofa. Gbogbo waju owo de police station. O ya. Ma de ta won ni yan ba so. Ki teni dandan abi pasuma akunle. Ile se lo pa mo so. Ah, ei jo ba so. Oh, daga! Inu mi o. Oi baba mu fu, o ti la be. Wa wa mo fo. Ah, oya daga atoto. Basu ba, chapter rojo. La tori ra ko bi jo to fi tori krati tu ko lo tun sa parado. Oya tori ko. Go balo duju ta be wa lo eh many people o ke mi pa so je oyi ti lo be na respond o ti se be o ti many people o ke mi pa so je o
mama yin lo ya yin yen e ma ri te ba ti se ton la le ka mo mu eni mc wara ba do eni o ti mu wa eni pe bono atamba ko ba ko ala o yi go atamba ko ba o komi eran da sile esi o komi esi da sile eran o faru waju pomo ti pako e mo abani woro ba orida o suna sini awon suni sina tori iru awa woyi ko tori omo won eyin temi ka jijo laje pa o ka jijo laje pa Kajito la se pa o Exa ayo lorun mi o Kajito la se pa o Ami o kajito la se pa o Esu ni awa o Esu ni awa Eyin de mi ni kwa dede esu ni awa o Esu ni awa Ayo lorun mi o Esu ni awa o Ami o esu ni awa o Oya oya eje ka gbe la haruga eje ka gbe la haruga ere buju ba ere buju ko o mari dolare agbara diwa o so ku se bi ajula o alo e da o ma fe ni bo o mo se wori ya ni lo la ni Ori ani la la ba Ori ani lo la ni Asaiwa la kule Ori buku ori O bono ya o aga jojo ji bala no yere paso Ati ko tere yes Ala she tibi tibi Eh o tun ni oga laye ma re to so wi go ko mo Ejo eso ti debi eso ti debi babolowo ti de toile baba babolowo isaram sheu tourism babolowo ti de former eso ogun be ni bi awon meji na je nbe ni bi ohun lo gbe le o gbe fun fe mi la baga yen wa awon meji àwọn méjọ fáin bàjẹ́ eléyìí dúdú ó pé fún pupa ọ̀gá tí pupa máa kó mi àgbẹ̀ fún yẹ́lò ìwọ ni kò wá yẹ́lò àgbẹ̀ fún ọ̀nà ẹ ṣe àwọn ẹsẹ̀ ń bẹ níbí fọ́mà àti president one ìbáwọn sílẹ̀ bàgà àwọn ń bẹ níbí ọ̀gá ó sì nílé ọ̀gá tún bẹ nílé ẹ bá ti rí àwọn méjèèjì bá sọ bá ká tí ọ̀gá àti ṣe mi kì ibirun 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 taloso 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 ibirun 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 taloso na taloso aṣèjẹ lílì nbẹ níbí aláyé tí kò lẹ́fù yẹ ẹ̀rí gbogbo ara bóyá ń dán ni ó dàbí class ni ara ló dàbí mirror yìí ara ló dàbí mirror yìí kí ló dé gbogbo ìkọ́nà kan ọgbọ̀n ẹ̀lẹ́sẹ̀ tónítóní wo máa wo kí níbi teblik ṣòkòtò yẹ gan àwọn alákọ̀wé wa ti mọ̀ ọlọ́ jọ́lẹ̀ gbogbo kan ti yàtọ̀ gan ọlọ́ owó dá o ṣọ́ọ̀sà. Ọlọ́gbọ́n ó ṣe ìrànbá ẹ̀ka kúnlé. Ọlọ́gbọ́n jí bọ́lọ́bọ̀ sọ wá. Àtúrí fọ́mà ẹ̀ṣẹ̀ ọ̀ngọ́ṣọ́ tọ́rísì. Àtúrí president one Ibarazi Fẹ́mi Adébáyọ̀. Ó ṣe wọ́n yẹ Adétúlà. Olóògbé fún fẹ́ mi lẹ́yìn ṣé o dúpẹ́
akọ yawo tutu ibe wa si la baga won te wa si nile o ya ke mi go jere si ba si o baga akọ yawo tutu akọ ni wife abajo gbe pepe yawo se wole ogbe gogo kokon olorun ka olorun lo ko ti e be o ki se yo. Congratulations Femi Adebayo eyin awo wa ni meni la ba ka ajiwa ada ko beji life o ti ni beji tele o ti ni beji tele e beji mi bo ai beta lo ku ope tope lo so be o tope lo so be alagbagun le tara kata eh na biti na ta sere na ta sere na biti oh bi mori mara so ku si ata pe pe. Na biti na ta sere na ta sere na biti Adetula o ma na biti na ta sere na ta sere na biti oh bi mori mara la ke si biti ama police awon la ko we gan ologun sanu ni na biti na ta sere na ta sere na biti ina ta isuru wa da dan gbo na biti. I'm a for example, bro. I talk on that is all I know. In my days, we were going. I'm a possibility in it, bro. I talk on that is all I know. I'm a set on real life, like. Ah. One of the people I would have passed on that. Okay, love, would you know it? Mama gan mo lu yen gbo ni awon mo asere awon ti paso ti ba la bode o paso won da o aga la buji na re iru ede wo lo ku ta u gbo iru asa wo lo ku da o je confirm ni apa ti were. Oye tele bi ka lo sa gege oye bi o ga ta oke oba ko si e ma jo ori jo si wa ra e tele bi ka lo sa gege. Adagbede taju di ni agege lo gagbe. Adagbede taju di ni agege lo. Ojo di jalo wa. E ko ga la da usa la li te go. Enu de de bubulu. Lo ta bubu se me. O si ta lo lo wa lo do baba bi ga mi lo. Agba n be ni to si ya. Na wa le lo do ba so. A se te lo do mi. Tada bi ma si wa o. Oya wo so bi mo ni o ma tele. Eni ba ta ba o ko so pe. Oluwo de ko so si. Ama ya wa na bi yo lagbagun le. O se. Ron ka jo. Wa lu lu fun ni ba so. O so di o ke da ni o go yo se ron ka. Eyan ku le we se ara mi o ma jo. Ala ku e se o apa ka ku le. Pe wo. Ojo ala so muni le mu muni ala so so ala so muni o mo so abula so wo alore wa ile mu muni yo se ala asipa e ba n tanju muri fe mo so ojo abula so ala so wa ala bi ojo wa. Abule jo ojo alas ile mu muni ala soso yana ba le kon o sadau awo le kon so mo jo
Just like that, we'll be around your money. I'm a two-bag and me and I see a lesbian. Where are the bank? I'm a two-bag. What was he? I'm a mother. I love you. Thank you very much. Oh,